Mo kí gbogbo wa sí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Mo kí wa pé a tún kú ojúmọ́, a tún kú ojúmọmọ. Báwo ni àná, a kú ìsinmi àná. Mo kí wa káàbọ̀ sí ìkànnì yìí gẹ́gẹ́ bí a ti pè é ní Yorùbá èdè wa. Yorùbá èdè wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ṣáájú ní ìkànnì yìí nígbà tí a bẹ̀rẹ̀ ìkànnì yìí wípé nínú ìkànnì yìí láti máa ṣàlàyé ohun tí èdè Yorùbá jẹ́, a máa ṣàlàyé álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, a dẹ̀ máa kọ́ra wa bí a ṣe lè kọ àti bí a ṣe lè ka èdè Yorùbá ní ọ̀nà tí ó máa gbà yé gbogbo wa. Ṣùgbọ́n mo rí wípé kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní kọ́ra wa ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá bí a ṣe ń kọ àti bí a ṣe ń kà á, màá fẹ́ ṣàlàyé ohun tí à ń pè ní èdè wa fún wa. Kí ni à ń pè ní èdè wa? Èdè wa yìí ni ohun tí mo lè sọ wípé ó jẹ́ ohun pàtàkì tí ó yà wá sọ́tọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá mìíràn tàbí ohun ẹlẹ́mìí. Ó ya àwa ẹ̀dá adáríhurun yàtọ̀ sí àwọn ẹ̀dá mìíràn tí Ọlọ́run dá. Èdè, ohun tí à ń sọ jáde lẹ́nu, òun ló mú ká yàtọ̀. A rí wípé àwọn ẹranko wọn ò lè sọ̀rọ̀. Àwa ènìyàn náà nìkan ni a lè sọ̀rọ̀, ni Ọlọ́run fún ní àǹfààní láti lè sọ̀rọ̀. Ìdí àkọ́kọ́ nìyẹn tí à ń pè ní èdè. Èkejì tí à ń pè ní èdè ni pé èdè jẹ́ ọ̀nà kan pàtàkì tí à fi ń gbé èrò ọkàn wa kalẹ̀. Tí mo bá ro nǹkan kan ní ọkàn mi, màá gbé e kalẹ̀. Báyìí ni mo ṣe fẹ́ lọ, báyìí ni mo ṣe fẹ́ rìn. Èdè jẹ́ ohun tí a fi ń gbé èrò ọkàn wa kalẹ̀. Ìkẹta, èdè jẹ́ ọ̀nà ìbánisọ̀rọ̀. Ó jẹ́ ọ̀nà tí a fi lè bára wa sọ̀rọ̀, láti fi ẹ̀hónú wa hàn, láti fi èrò tó wà lọ́kàn wa hàn sí ènìyàn. Ó jẹ́ ọ̀nà tí a fi lè bá ara wa sọ̀rọ̀. Ìkẹrin, mo sọ wípé èdè jẹ́ ọ̀nà kan pàtàkì lára àwọn ìhùwàsí ènìyàn. Ó jẹ́ ọ̀nà kan pàtàkì lára ìhùwàsí ènìyàn, ó sì jẹ́ ohun tí ó mú ìdàgbàsókè bá ẹ̀dá. Tí èèyàn bá ti ń sọ̀rọ̀ tàbí tí èdè ń jáde lẹ́nu èèyàn, á mú kí ìdàgbàsókè bá èèyàn. Èèyàn á lè fi ẹ̀hónú ẹ̀ hàn, á lè ṣàlàyé ara ẹ̀ níbi gbogbo tó bá bára ẹ̀. Ìkẹfà, mo ní èdè ni a lè pè ní ìlànà tí ẹ̀yà ènìyàn kan ń gbà láti fi èrò inú wa hàn. Ó jẹ́ ọ̀nà tí a lè gbà fi èrò, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, a lè fi èrò inú wa hàn. Bákan náà, èdè ni ìró tàbí àmì tí àwọn kan fi ìmọ̀ ṣọ̀kan lé lórí pé báyìí ni ká ṣe máa kọ́, báyìí ni ká ṣe máa kà á, báyìí ni ká ṣe máa sọ. Ó jẹ́ ìró tàbí àmì tí àwọn ènìyàn fi ìmọ̀ ṣọ̀kan láti máa fi bá ara wọn sọ̀rọ̀. Ìkeje, èdè ṣe pàtàkì nítorí òun ni a fi ń ṣe ohun gbogbo lágbàáyé. A rí wípé ní gbogbo àgbáyé, Nàìjíríà tí a wà yìí nísìnyí, tí a bá fẹ́ bára wa sọ̀rọ̀, yálà àwa Haúsá ni tàbí àwa tá a tiẹ̀ pera wa ní ẹ̀yà Yorùbá, a rí wípé èdè ni a fi lè ṣe kíni, la fi lè bára wa sọ̀rọ̀, láti lè jẹ́ ká mọ nǹkan tí à ń bára wa sọ tàbí láti lè jẹ́ ká mọ ohun tí èèyàn kan fẹ́ bá wa sọ. Èdè ni a fi ń ṣe gbogbo eléyìí. Bákan náà, mo ní kí ni ìdí tí a fi gbọdọ̀ fi èdè Yorùbá abínibí wa yìí, èdè Yorùbá tí à ń sọ nípa rẹ̀ yìí, kí ni ìdí tí a fi gbọdọ̀ fi kọ́ àwọn ọmọ wa? A rí wípé mo sọ fún wa nínú ìkànnì yìí ní àná wípé mo ní èdè Yorùbá àwọn kan ti fẹ́ parun. Ìdí tó fi fẹ́ parun ni pé wọ́n ti ń pa á mọ́ àwọn ọmọ wa lẹ́nu wípé ẹ ò gbọdọ̀ sọ èdè Yorùbá mọ́, ẹ ò gbọdọ̀ sọ èdè yìí mọ́. Wọ́n wá mú èdè tí a yá wá, àwọn àyálò èdè ni wọ́n wá fẹ́ káwọn ọmọ wa máa kọ́, ní èyí tí ò dẹ̀ gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn ni èmi fi ní ìrúsókè gẹ́gẹ́ bí ohun tí mo gbà àti gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo kọ́ ní ilé ìwé gíga gẹ́gẹ́ bí èdè Yorùbá wípé èdè Yorùbá yìí ò lè parun. Èdè Yorùbá yìí ò gbọdọ̀ parun. Kí wá ni ìdí pàtàkì tí a fi gbọdọ̀ fi kọ́ àwọn ọmọ wa? Ìdí àkọ́kọ́ tí mo kọ sí ibí báyìí ni wípé yóò mú kí ẹ̀kọ́ ó tètè yé àwọn ọmọ wa. Tá bá wo ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìgbà kan, nígbà ayé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, nígbà tí ẹ̀yin bàbá wa tẹ̀ ń lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ rí i pé wọ́n máa ń fi èdè Yorùbá kọ́ yín ní ìgbà yẹn ní èdè ìṣirò. Wọ́n á fi kọ́ wa bí a ṣe lè ro nǹkan pọ̀ tí à ń pè ní àmì ìṣirò, bí àmì ìṣirò bí eléyìí plọ́ọ̀sì àti àmì ìyọkúrò. Wọ́n á fi kọ́ wa. Ní àkókò yìí, àwa tá bá wà ní ìgbà tá lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ti lo irú àwọn àǹfààní láti fi kọ́ wa, a rí i pé ó máa ń mú kí ẹ̀kọ́ yẹn ó tètè yé wa.
ìbá tiẹ̀ ṣe èdè Gẹ̀ẹ́sì gan ni wọ́n fẹ́ kọ́ wa, nígbà tí wọ́n bá ti fi èdè Yorùbá díẹ̀díẹ̀ kọ́ wa nínú ẹ̀, á mú kí a ní òye tó gbòòrò nípa ẹ̀kọ́ yẹn, á mú kó yé wa dáadáa. Ó yàtọ̀ sí àkókò tí a wà nísìnyí tó jẹ́ pé a ti ń pa mọ́ àwọn ọmọ wa lẹ́nu, àwọn ọmọ ọ̀hún gan wọn ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì bó ti tọ́ àti bó ti yẹ, wọn ò tiẹ̀ tún wá gbọ́ èdè Yorùbá gan. A rí pé ọmọ tó bá gbọ́ èdè Yorùbá dúdúdúdú, á rọ̀ lọ́rùn láti lè kọ́ èdè Gẹ̀ẹ́sì sílẹ̀, torí pé ohun tó ní ìdánilójú ni wípé, tó dẹ̀ mọ̀ ni wípé ó mọ èdè Yorùbá dáradára. Á lo èdè Yorùbá yà fún ní àǹfààní láti lè fi ṣe kíni, láti lè fi kọ́ èdè Gẹ̀ẹ́sì sílẹ̀ láì ní àmúlùmálà nínú. Ìdí kejì ni tí a fi gbọ́dọ̀ fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa ni wípé yóò jẹ́ kí ìdàgbàsókè bá èdè wa, á tún mú kí èdè wa ó gbèrú sí i, á mú kí ìdàgbàsókè, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, èdè Yorùbá ò gbọ́dọ̀ parun bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Ìdí tá a tún fi gbọ́dọ̀ fi kọ́ wọn ni wípé á mú kí ìdàgbàsókè bá èdè Yorùbá, á mú kí èdè Yorùbá ó gbèrú sí i, á mú kí àwọn ọmọ wa kí inú wọn ó dùn láti lè kọ́ èdè Yorùbá yìí sílẹ̀. Mo ń rọ̀ wá, bí a ti ń gbọ́ ìkànnì yìí, ẹ bá mi máa share ẹ̀, ẹ bá mi máa pín káàkiri, ẹ bá mi pe àwọn ọmọ yín sọ́dọ̀ kí wọ́n bá lè ní ìfẹ́ sí èdè Yorùbá, torí pé èdè tó gbajúmọ̀ ni èdè Yorùbá. Èdè Yorùbá jẹ́ èdè tó jẹ́ pé kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn. Nínú gbogbo èdè tó wà ní àgbáyé pátápátá, èdè Yorùbá ló lóòrìn jù. Mo sọ fún wa ní àná, èdè Yorùbá ló gbayì jù, èdè Yorùbá dẹ̀ ló ṣe kíni, ló dára jù lọ. Ìdí nìyẹn ni mo ṣe ń rọ̀ wá, àwa òbí, àwa alágbàtọ́, lókèèrè, nílòkèèrè, nítòsí, ẹ jẹ́ á fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa. Èdè Yorùbá dára púpọ̀ púpọ̀. Ìdí kẹta tí mo ti sọ nípa wípé a gbọ́dọ̀ fi kọ́ èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa ni wípé yóò mú ìdàgbàsókè bá lítírésọ̀ Yorùbá. A rí pé lítírésọ̀ Yorùbá lónìí, àwọn ọmọ wa ti ń gbàgbé ẹ̀. Kí là ń pè ní lítírésọ̀? Àkójọpọ̀ ọgbọ́n, ìmọ̀, òye, ìrírí, ohun tó ṣẹlẹ̀ láyìíká wa, ohun tó ti ṣẹlẹ̀ rí. Á mú kí ìdàgbàsókè bá lítírésọ̀ èdè Yorùbá. A rí pé nígbà tí àwọn ọmọ wa bá ti ní ìfẹ́ láti lè kọ́ èdè Yorùbá yìí, á mú kí wọ́n jí lọ́jọ́ kan tàbí kí wọ́n rò lọ́jọ́ kan pé àwọn fẹ́ ṣe ìwé, àwọn fẹ́ kọ ìtàn àròsọ nípa nǹkan tó ṣẹlẹ̀ láyìíká wọn tàbí nǹkan tí wọ́n ti rí, wọ́n á kọ ìtàn àròsọ lé lórí. Ìdí kẹta nìyẹn. Ìdí kẹrin tí a tún gbọ́dọ̀ fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa ni wípé a ní kíkọ́ wọn ní èdè Yorùbá yóò ran àwọn ọmọ wa lọ́wọ́ láti ṣe àtúpalẹ̀ tó múyán lórí àti àyẹ̀wò èdè tí wọ́n bá gbọ́ lẹ́nu ẹlòmíì. Ìyẹn ni wípé nígbà tí wọ́n bá gbọ́ èdè kan tàbí tí wọ́n gbọ́ òwe kan lẹ́nu ẹnìkan tàbí àgbàlagbà kan níbi tí wọ́n bá bára wọn, wọ́n á jókòó, wọ́n á ronú lé lórí, wọ́n á wò pé wow, kí ni nǹkan tí màmá yìí ń sọ, kí ni nǹkan tí bàbá yìí ń sọ, wọ́n á lè yànnàná ẹ̀ fúnra ara wọn. Ìdí pàtàkì tí a tún gbọ́dọ̀ fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa nìyẹn. Wọ́n á lè yànnàná ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé fúnra wọn, láì tiẹ̀ jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ lóhun tó ń rú wọn lójú gan pàápàá, wọ́n á lè béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tó bá wà ńbẹ̀ pé àwọn nǹkan yìí ń rú wa lójú, a gbọ́ àwọn nǹkan báyìí tí àwọn ẹni báyìí sọ, báwo ló ṣe rí? Ìdí yẹn nìyẹn o, tó ṣe pàtàkì láti fi èdè Yorùbá kọ́ àwọn ọmọ wa. Bákan náà, mo fẹ́ sọ nípa ohun tó mú kí èdè Yorùbá yìí tí a pè ní èdè wa yìí, èdè wa tó mú kó yàtọ̀ sí àwọn èdè mìíràn. A rí wípé mo sọ lẹ́ẹ̀kan fún wa pé èdè Yorùbá jẹ́ èdè tó lóòrìn, tó gbayì, tí a ò lè fi wé èdè mìíràn. Kí wá ló mú kí ìyàtọ̀ wà nínú èdè Yorùbá? Mo fẹ́ kẹ́ máa bá mi ká lọ. Àkọ́kọ́ tó mú kí ìyàtọ̀ tó mú ìyàtọ̀ wà láàrin èdè Yorùbá àti èdè mìíràn ni wípé èdè Yorùbá jẹ́ èdè tó jẹ́ èdè olóhùn. Olóhùn ni èdè Yorùbá. A rí pé nígbà tí a bá ń bí à ń pa òwe ni tàbí à ń sun rárà tàbí à ń ṣe ìṣípá ìrèmọ̀jé, eré ìṣípá ọdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a rí pé bí ohùn tá a fi máa gbé kalẹ̀, á máa wu àwọn ènìyàn láti gbọ́, á máa wu àwọn ènìyàn, á máa dùn mọ́ wọn létí, á máa dùn mọ́ wọn. A lè fi èdè Yorùbá wé èdè mìíràn. Èdè mìíràn tí wọ́n máa ń kọ́ kò ní ní àwọn ìṣọwọ́lú èdè, kò sí nínú àwọn èdè mìíràn, ṣùgbọ́n nínú èdè Yorùbá ìṣọwọ́lú èdè pọ̀. A lè fi ọ̀rọ̀ dára, a lè fi èdè Yorùbá dára, a lè fi ọ̀rọ̀ dára nínú èdè Yorùbá. Ìdí tó fi yàtọ̀ sí àwọn èdè mìíràn nìyẹn. Ìdí kejì ni pé èdè Yorùbá wuyì púpọ̀, a lè fi ọ̀rọ̀ dára nínú ẹ̀. Ìdí kẹta ni pé àwọn ewì alóhùn Yorùbá púpọ̀